ìròyìn ojoojúmọ́ lórílẹ̀‐èdè òmìnira tiwantiwa Yorùbá. ìròyìn ojoojúmọ́ òmìnira IYPDRY òní ọjọ́ Ẹtì ọjọ́ 15 oṣù Bélú 2024. Ọlọ́run Olódùmarè ti bá wa gba ìjẹ́ orílẹ̀-èdè wa padà ní 20 oṣù Bélú 2022. Ọlọ́run Olódùmarè ti bá wa gba ìṣàkóso ara ẹni wa padà ní ọjọ́ 12 oṣù Igbe 2024. Orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá ti jáde kúrò lára Nàìjíríà, kì í ṣe ara Nàìjíríà mọ́. Orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá jẹ́ orílẹ̀-èdè olómìnira aṣàkóso ara ẹni. Òun ni orílẹ̀-èdè tuntun jùlọ ní àgbáyé. Orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá ni a mọ̀ nínú ìtàn wa gẹ́gẹ́ bí Yorùbá Kingdom, Yorùbá Nation, Yorùbá Land, Yorùbá Country. Kò sí ìpínyà, kò dẹ̀ sí division ní ilẹ̀ Yorùbá. Under Democratic Republic of the Yorùbá (DRY) ni gbogbo wọn wà. Ìtànjẹ lásán ni pé Nàìjíríà jẹ́ orílẹ̀-èdè. Nàìjíríà kì í ṣe orílẹ̀-èdè, kò sì lè jẹ́ orílẹ̀-èdè. Ètò àwọn amúnisìn ní Nàìjíríà jẹ́. Orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá kì í ṣe ara ètò àwọn amúnisìn tí a mọ̀ sí Nàìjíríà mọ́ láti 20 oṣù Bélú 2022. Orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá ti di orílẹ̀-èdè aṣàkóso ara ẹni, agbègbè àjogúnbá aṣàkóso ara ẹni. Yóò sì wà bẹ́ẹ̀ títí di òpin ayé nípa oore-ọ̀fẹ́ Ọlọ́run. Nàìjíríà tí ó jẹ́ ètò àwọn amúnisìn ń hu ìwà ìgbésùnmọ̀mí àti ìjẹgàba lórí ilẹ̀ aṣàkóso ara ẹni orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá. Nàìjíríà tó jẹ́ ètò àwọn amúnisìn kó àwọn olóṣèlú tí ó gbé kalẹ̀ sórí ilẹ̀ wa kúrò nísinsìnyí. Ọlọ́run Olódùmarè, Ọlọ́run tó ga jùlọ láyé àti lọ́run, gbogbo ọ̀tá DRY pátápátá, gbogbo ọ̀tá lórílẹ̀‐èdè Democratic Republic of the Yorùbá, gbogbo ọ̀tá ilé àti ọ̀tá òde, gbogbo àwọn amúnisìn, gbogbo àwọn afìyàjẹni, gbogbo àwọn apọ́nilójú, gbogbo àwọn asọnidolòṣì, gbogbo àwọn asọnidaláìní tó ń bẹ nílé àti lóde lórílẹ̀‐èdè DRY àti tó ń dárúgùdù sílẹ̀ láàrin àwọn ọmọ IYP tó ń dá wàhálà àti ìpínyà àti ìpọ́njú àti òṣì àti àìní àti àìrọ́nà lọ àti àìríbátiṣe àti àìrọ́nà gbégbà tí wọ́n ń dá kalẹ̀ sínú ayé àwọn ọmọ IYP láti òní lọ. Ẹ̀yin alálẹ̀ ilẹ̀ Yorùbá o, ẹ dìde kẹ́ palẹ̀ wọn mọ́. Gbogbo ọ̀tá ilẹ̀ Yorùbá pátápátá ẹ fojú wọn gbolẹ̀ tọmọtọmọ. Gbogbo agbára tí wọ́n ń lò lórí ilẹ̀ Yorùbá ẹ jẹ́ kó di asán. Gbogbo ète tí wọ́n ń lò lórí ilẹ̀ Yorùbá ẹ jẹ́ kó di òfo. Gbogbo ọ̀nà tí àwọn amúnisìn tí wọ́n ń lò lórí àwọn ọmọ IYP nílé lóko ní ìrìn àjò àti ní gbogbo ọ̀nà tí wọ́n fi ń dá èdè àìyedè sílẹ̀, tí wọ́n fi ń dá ìpínyà sílẹ̀, tí wọ́n fi ń dá ìdààmú sílẹ̀, tí wọ́n fi ń dá ìríjẹ, tí wọ́n fi ń dá ìrímu sílẹ̀, tí wọ́n fi ń dá ìpọ́njú sílẹ̀, tí wọ́n fi ń dá àìnífọ̀kànbalẹ̀ sílẹ̀. Gbogbo agbára tí wọ́n lò tí wọ́n fi ń kó àwọn ọmọ IYP sóko ẹrú láti òní lọ, agbára bẹ́ẹ̀ kó dòkú. Gbogbo ẹni tí wọ́n ń lò pátápátá káàkiri gbogbo àgbáyé láti fi máa dá wàhálà àti ìpọ́njú àti àìní sí orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá, gbogbo agbára bẹ́ẹ̀ lónìí, gbogbo àwọn ènìyàn bẹ́ẹ̀ lónìí, ilẹ̀ kó lanu kó gbé gbogbo wọn mì. Mo wá gbàdúrà láti òní lọ, àwọn aṣojú tí a yàn ní orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá, gbogbo àwọn alábòójútó wa, àwọn tá a yàn ní orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá, àwọn aṣojú ilẹ̀ Yorùbá láti òní lọ, gbogbo ẹni tó bá gbógun tì wọ́n kógun ó dìde sí.
ẹni tó bá gbógun tì wọ́n kílẹ̀ ó lanu kó gbé wọn mì. aṣojú ilẹ̀ Yorùbá, àwọn adélé ilẹ̀ Yorùbá tí ilẹ̀ Yorùbá yàn, tí àwọn ọmọ Yorùbá yàn wípé kó ṣojú wa, gbogbo ẹni tó bá gbógun tì wọ́n kógun ó dìde sí, gbogbo ẹni tó bá perí wọn níbi kíbi ó bá. Ilẹ̀ Yorùbá kó nísinmi, ilẹ̀ Yorùbá kó nísinmi, ilẹ̀ Yorùbá kó nísinmi. Ó rí bẹ́ẹ̀, ó ṣẹ bẹ́ẹ̀, àṣẹ ní tèdùmàrè. Ìkìlọ̀ fún gbogbo ẹ̀yin àgbẹ̀: ẹ má ṣe gba irúgbìn GMO lọ́wọ́ ẹnikẹ́ni. Ọ̀nà mìíràn láti pa àwa aláwọ̀ dúdú run ni. Àìsàn oríṣiríṣi ni irúgbìn yìí yóò fà sí àgọ́ ara ẹni tí ó bá jẹ ẹ́. Bẹ́ẹ̀ sì ni ẹni náà kò ní lè bí ọmọ mọ́, àti wípé ilẹ̀ tí wọ́n bá gbin irúgbìn yìí sí yóò di aṣálẹ̀ tí kò sì ní lè mú èso jáde mọ́. Fún ìdí èyí, ẹni tí ọwọ́ aṣàkóso orílẹ̀-èdè olómìnira tiwantiwa Yorùbá bá tẹ̀, ẹ̀sùn ìpànìyàn ni o. Nítorí náà, a rọ gbogbo ẹ̀yin indigenous Yorùbá people IYP ti Democratic Republic of the Yorùbá DRY wípé ibikíbi tí ẹ bá ti rí ẹni tí ó bá gba irúgbìn yìí tàbí ẹni tí ó bá fún wọn, ẹ bá wa ya àwòrán wọn àti ẹni tí ó fún wọn àti ẹni tí ó gbà á. Apànìyàn ni àwọn méjèèjì. Ẹ tọ́jú àwọn irúgbìn àbáláyé tó wà lọ́wọ́ yín. Nàìjíríà kì í ṣe orílẹ̀-èdè, ṣùgbọ́n ìgbékalẹ̀ àwọn amúnisìn ni. Orílẹ̀-èdè ní ọ̀gọ̀ọ̀rọ̀ èrò tí ìran kan, ìtàn kan, àṣà kan, èdè kan àti ilẹ̀ àjogúnbá kan pa wọ́n pọ̀. Ní ìdojúkọ sí, ètò àtọwọ́dá wà fún kí nǹkan kan lè ṣẹlẹ̀ bí wọ́n ti tò ó tẹ́lẹ̀ láti ṣẹlẹ̀, tàbí ìlànà fún bí ohun kan á ṣe lè ṣẹlẹ̀. Ṣé ó yé wa? ìṣẹ̀lẹ̀ jàǹbá ọkọ̀ tó wáyé ní abúlé ẹ̀gbá ìpínlẹ̀ èkó orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá DRY tó sì mú ẹ̀mí ẹnìkan lọ látàrí owó rìbá tí òṣìṣẹ́ LASTMA ìjọba ìlú agbésùnmọ̀mí Nàìjíríà fẹ́ gbà lọ́wọ́ awakọ̀ ayọ́kẹ́lẹ́ Toyota Corolla kan tó gbé ọkọ̀ rẹ̀ gba ojú ìlà tó wà fún ọkọ̀ BRT tí awakọ̀ náà sì bẹ̀bẹ̀ wípé àṣìṣe ni, ṣùgbọ́n tí òṣìṣẹ́ LASTMA náà kọ̀ jálẹ̀. Ó ní àyàfi tó bá san iye owó tó tó ẹgbẹ̀rún-lọ́nà-ọgọ́rùn-ún náírà, tí awakọ̀ náà sì bẹ̀bẹ̀ láti san 70 ẹgbẹ̀rún owó náírà. Òṣìṣẹ́ LASTMA náà sì sọ fún awakọ̀ náà wípé kó lọ gba owó náà níbi ìgbawó tó wà ní ẹ̀bá ọ̀nà POS. Látàrí èyí ni awakọ̀ mìíràn tí òun náà ń bọ̀ tí ó sì ń sá fún òṣìṣẹ́ LASTMA yìí ti lọ kọlu ọkọ̀ Toyota Corolla yìí, tí awakọ̀ ayọ́kẹ́lẹ́ náà sì kú lẹ́yìn ọjọ́ díẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ ṣe ìgbéyàwó, tí àbúrò rẹ̀ sì farapa yánnayànna. Látàrí ìwà ìbàjẹ́ nípa gbígba rìbá tí òṣìṣẹ́ LASTMA náà hù ló fa ikú òjijì fún awakọ̀ ayọ́kẹ́lẹ́ Toyota Corolla náà. Nítorí náà, a rọ gbogbo àwa ọmọ ìbílẹ̀ Yorùbá tó bá ní àwòrán ibi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ àti ẹ̀ka ilé-iṣẹ́ tí òṣìṣẹ́ LASTMA náà ti wá, ẹ jọ̀wọ́ ẹ fi ránṣẹ́ sí ìtàkùn ayélujára ti olórí adelé orílẹ̀-èdè Yorùbá adelé DRY2022@gmail.com tàbí adele_DRY@outlook.com. Lẹ́ẹ̀kan sí, ẹ fi ránṣẹ́ sí adelé DRY2022@gmail.com tàbí adele_DRY@outlook.com. Kéré o, bóyá o, ìròyìn láti amóhùnmáwòrán orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá. Kéré o.
ṣáájú kókó inú ìròyìn náà. ọ̀kan ní gbogbo àwa IYP ti DRY. lára àǹfààní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá ohun tí a fẹ́ gbé yẹ̀wò lónìí ni gbogbo IYP ni yóò ní iṣẹ́ lọ́wọ́. èpè àti ègún fún àjèjì aninilára ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. ìkan nínú ọ̀rọ̀ tó ṣe gbòógì tó pè fún àkíyèsí tí màmá wa olóyè ìyáàfin modúpẹ́ọlá onítìrí abíọ́lá sọ jẹ́ ọ̀rọ̀ pàtàkì. lẹ́yìn ọlọ́run olódùmarè yorùbá ni àkọ́kọ́. màmá wa mú àtẹnumọ́ fún àwa ojúlówó ọmọ ìbílẹ̀ yorùbá indigenous yorùbá people IYP ti Democratic Republic of the Yorùbá DRY wípé ọ̀kan ni wá bí òṣùṣù ọwọ̀ ní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá. kí gbogbo ayé gbọ́ kí ọ̀run kó sì mọ̀ pé àwa ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá IYP ti padà sí orírun àwọn baba ńlá wa ìṣàkóso Yorùbá orílẹ̀-èdè Yorùbá ilẹ̀ Yorùbá agbègbè àjogúnbá Yorùbá gbogbo rẹ̀ wà ní abẹ́ Democratic Republic of the Yorùbá DRY. àparò kan kò ní ga ju ọ̀kan lọ nítorí náà kò ní sí ìyapa ní orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá. ìfẹ́ Ọlọ́run sí wa ni kí a máa ṣe ìtọ́jú ara wa kí a sì máa wá ìlọsíwájú ọmọlàkejì wa. ohun gbogbo ló ń ṣiṣẹ́ pọ̀ fún rere. gbólóhùn ọ̀rọ̀ tó máa ń tẹnu màmá wa jáde ní gbogbo ìgbà látìgbà tá a ti bẹ̀rẹ̀ ìrìn àjò tó wá di orílẹ̀-èdè yìí òun náà ni pé ìkan ṣoṣo ni gbogbo wa, pé lẹ́yìn Ọlọ́run Olódùmarè Yorùbá ni àkọ́kọ́. ṣé kò kúkú yí àwa nígbà tí màmá bá ń sọ bẹ́ẹ̀? ohun gbogbo ṣe ní ìtumọ̀ sí wa ni pé màmá wa olóyè ìyáàfin modúpẹ́ọlá onítìrí abíọ́lá wọ́n ti fi hàn wípé lótìtọ́ àti lódodo ìrìn àjò ẹ̀mí ni wọ́n ń rìn nígbà náà. ẹ̀mí ló ń darí wọn, ẹ̀mí ló ń sọ̀rọ̀ jáde lẹ́nu wọn. tí àwọn aláìmọ̀kan á máa sọ wípé ṣé àwọn nìkan ni wọ́n màdúrà gbà, àwọn ni wọ́n ní kọ́kọ́rọ́ Olódùmarè lọ́wọ́. lótìtọ́ ni màmá wa ni wọ́n ní kọ́kọ́rọ́ Olódùmarè lọ́wọ́. ohun tí ẹ̀mí sì fi sí wọn lẹ́nu náà ni pé lẹ́yìn Ọlọ́run Olódùmarè Yorùbá ni àkọ́kọ́. ohun gbogbo ti wá yí àwa ọmọ aládé báyìí wípé màmá wa mua wọn ò ṣàdédé máa tẹnu mọ́ ọ. ó ní ìtumọ̀ tó jinlẹ̀ ó sì lóye nínú púpọ̀ tí a bá kíyèsí, nítorí pé níbi tí ìfẹ́ àìṣẹ̀tàn bá wà òun láti lè máa pe gbólóhùn ọ̀kan ṣoṣo ni wá, ọ̀kan ṣoṣo ni wá. bẹ́ẹ̀ ọ̀kan ṣoṣo ni wá lótìtọ́ àti lódodo. ẹni tí ò bá tí ì yé òun ni kó tara ẹ̀ pẹ́pẹ́pẹ́ jí pé ọ̀kan ṣoṣo ni wá. ẹ wo òṣùṣù ọwọ̀ tá à ń wò yẹn, kò ṣeé ṣẹ́ o, bẹ́gbẹ̀rún èèyàn dìrọ̀ mọ́ láti tẹ̀ kàn ṣe kò ṣeé ṣẹ́. ẹ̀yin ẹ wá yọ gàgà kan àbí mẹ́fà àbí mẹ́wàá nínú ẹ̀ ẹ rí i pé ó máa rọrùn láti ṣẹ́. àwọn ọmọ aládé ó ṣe pàtàkì fún wa ká kẹ́kọ̀ọ́ lára òṣùṣù ọwọ̀. ó ṣe pàtàkì fún wa kí ọ̀rọ̀ tí màmá wa fi ń yé wa kó ní ìtumọ̀ nínú ọkàn wa pé ìfẹ́ àìṣẹ̀tàn òun la lè fi gbé tá a sì lè fi ní ìdàgbàsókè bó ti tó àti bó ti yẹ. nítorí wípé màmá wa ti sọ fún wa wípé àparò kan kò ní ga ju ọ̀kan lọ. torí pé èmi wá lẹ fi sórí oyè, torí pé mi la darí, torí pé mi ni olóṣèlú, mo ga ju àwọn yòókù lọ ká wá máa ṣe gàràgàrà sí ará yòókù. màmá wa ti sọ ìtumọ̀ rẹ̀ fún wa wípé kò ní wáyé ní orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá. gbogbo ohun tí a pè ní ilẹ̀ àjogúnbá àwọn bàbá wa tá a ti sọ̀kalẹ̀ sí, gbogbo wa la ti sọ̀kalẹ̀ síbẹ̀. èmi ní ìṣàkóso Yorùbá ni, orílẹ̀-èdè Yorùbá ni, ilẹ̀ Yorùbá ni, agbègbè àjogúnbá Yorùbá ni, gbogbo rẹ̀ pátá tó wà lábẹ́ Democratic Republic of the Yorùbá ọ̀kan ṣoṣo ni. gbogbo wa pátá tá a mọ̀ wípé a ti gba òmìnira a sì ti padà sílẹ̀ àjogúnbá wa ní gbogbo wa lọ́kàn wa ti wà lórí ilẹ̀ náà. àwa tá a ti wà níbẹ̀
àwọn tó ti dé síbẹ̀, àwọn tí ò tí ì dé tó ń palẹ̀ mọ́, gbogbo wa lọ́kàn wa ti wà lórí ilẹ̀ náà nítorí pé ọ̀kan ṣoṣo ni wá, nítorí pé ọkàn àwọn baba ńlá wa ó sì ń fa gbogbo wa a ti fi ẹ̀mí ìfẹ́ hàn. Tí a bá wá sọ̀rọ̀ wípé àparò kan ò ga ju ọ̀kan lọ lótìtọ́, ìyẹn ni wípé gbogbo ẹ̀tọ́ tó yẹ fún ẹnì kọ̀ọ̀kan wa pátápátá dọ́gbandọ́gba ni. Ẹ rí wípé ìfẹ́ ìjìnlẹ̀ òun ló ń jẹ́ bẹ́ẹ̀, torí pé tó o bá fẹ́ràn ọmọnìkejì ẹ ò ní fẹ́ rẹ́ jẹ, tó o bá fẹ́ràn ọmọnìkejì ẹ ò ní fẹ́ ṣe ibi sí i, tó o bá fẹ́ràn ọmọnìkejì ẹ kódà bí ò sí nílé wàá fẹ́ fi nǹkan tiẹ̀ pamọ́ dé. Ìfẹ́ àìṣẹ̀tàn tí màmá wa fi sọ wípé ọ̀kan ṣoṣo ni wá lẹ́yìn Ọlọ́run Olódùmarè pé Yorùbá ni àkọ́kọ́. Gbogbo àwa tí ò tí ì mọ̀ lára ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí fi kọ́ ara wa kí èdè yìí kó lè mọ́ wa lẹ́nu, kí ìtẹ̀síwájú wa kó lè jẹ́ ọ̀kan. Gbogbo indigenous Yorùbá people IYP ni ó máa ní ẹ̀tọ́ sí àwọn ohun ìgbáyégbádùn orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá DRY. Ọmọdé ni, ọ̀dọ́ ni, arúgbó ni, pàtàkì jùlọ àwọn àkàndá ẹ̀dá. Màmá ti jẹ́ kó yé wa, màmá wa olùkọ́ àgbà, wọ́n máa ń fi ń yé wa wípé gbogbo àwa ọmọ ìbílẹ̀ Yorùbá pátá la ní adé lórí, ọmọ aládé ni gbogbo wa, pé tí a bá lójú inú ni a ó rí adé lórí ẹnì kọ̀ọ̀kan wa, pé ṣùgbọ́n ẹni tó bá ti ṣìwàhù òun nìkan ládé orí rẹ̀ lè ti bọ́ sọnù, ẹ̀mí máa ti gbà sọnù lórí ẹ̀. Ẹ rí wípé ká ṣe jẹ́jẹ́ ni, ká rìn bó ṣe yẹ ká rìn, kí gbogbo wa lè gbádùn ilẹ̀ àjogúnbá náà àti ọrọ̀ tó wà níbẹ̀ fún wa. Gbogbo ìgbáyégbádùn tí a ti là sílẹ̀ gẹ́gẹ́ bí ìwé àlàkalẹ̀ tí Olódùmarè ti gbé fún màmá wa, gbogbo wa pátá la máa jàǹfààní rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ màmá wa. Ọmọdé á jẹ níbẹ̀, àwọn ló tiẹ̀ máa jẹ jù látinú oyún. Àwọn ọ̀dọ́ àwọn lọmọ màmá, àwọn làyànfẹ́ màmá. Arúgbó màmá ti ní gbádùn ní kẹlẹlẹ, kò ní sárúgbó ní orílẹ̀-èdè Yorùbá, pàápàá jùlọ àwọn àkàndá ẹ̀dá. Màmá wa ti fi yé wa wípé gbogbo àwọn àkàndá yẹn pátá ó nídìí tí ìrìn àjò ayé wọn fi rí bó ṣe rí. Ọlọ́run ní ètò pàtàkì tó ti fi sínú ayé wọn. Ògo yẹn tí a bá jẹ́ kó búyọ adùn wọn níwà ni. Nítorí náà gbogbo ẹni tó ní àkàndá ẹ̀dá nínú ilé, ẹ má gbé wọn pamọ́. Màmá wa ti ní kẹ́ ẹ gbé wọn jáde, ẹ jẹ́ kí wọn ó lo dáúlà tiwọn, nítorí pé ògo tí Ọlọ́run fi sínú ayé wọn, tí ẹ bá jẹ́ kí wọn ó rí lò, tí wọ́n fi ń kọjá lọ, ìdálẹ́bi ló máa jẹ́ fẹ̀yìn òbí tẹ̀ ń gbé wọn pamọ́. Nítorí náà ẹ má gbé àwọn àkàndá ẹ̀dá pamọ́. Ọmọ ológo ni wọ́n. Ẹ gbọ́ tí wọ́n pè wọ́n ní àkàndá ẹ̀dá, ẹni tí Ọlọ́run Olódùmarè dìídì dá nítorí ohun tó tọ́jú pamọ́ sínú ayé rẹ̀. Ẹ jẹ́ ká tọ́jú wọn. Màmá wa ti sọ pé wọ́n máa jẹ̀gbádùn ní ilẹ̀ olómìnira tiwantiwa ti Yorùbá yìí, ẹ gbé wọn jáde. Àwa ọmọ aládé, èyí jẹ́ ohun tí a ó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àti màmá wa Múà fún títí láéláé. A ti bọ́ kúrò nínú ìṣẹ́, kúrò nínú òṣì, a ti bọ́ kúrò nínú ikú àìtọ́jọ́, a ti bọ́ kúrò nínú àárẹ̀, a ti bọ́ kúrò nínú ìwà búburú, àìsàn láìní ìtọ́jú, a ti bọ́ lọ́wọ́ wọn, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tí àwọn aṣekúpani amúnisìn kó wa sí láti àìmọye ọdún. Àwọn agbésùnmọ̀mí Nàìjíríà sì tẹ́wọ́ gbà á láti máa tẹ̀síwájú nínú ìjẹgàba àti ìkónilẹ́rú náà. Ọwọ́ pálábá wọn ti ṣégi, wọn kò ní gbérí mọ́ títí láéláé. Ọpẹ́ ni fún Ọlọ́run Olódùmarè tó kà wá yẹ, pé ní ìgbà yìí àti ní àkókò yìí ó ní kí àwọn ọmọ aládé ká dìde, ká nìṣó nílé àjogúnbá wa. A tún wá dúpẹ́ lọ́wọ́ màmá wa wípé wọn ò kọ̀ láti jẹ́ iṣẹ́ tí Olódùmarè pè wọ́n fún. Èyí ni wípé ẹ̀mí tó ti sọnù nínú ìlú Arírèmọ́ṣẹ́ tí a ti ń bọ̀ ó ti tó gẹ́.
ẹ̀mí ti sọnù lórí ìṣẹ́ àtòṣì, àìrí oúnjẹ, àìrí mu, lórí ikú àìtọ́jọ́, àárẹ̀ tí ò tó nǹkan tó máa gbẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ lọ nítorí àìsí ìtọ́jú. Gbogbo àwọn àìsàn tí ó jẹ́ wípé àti ẹ̀mọ̀túmọ̀ rẹ̀ ó ti gba ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ lọ kọjá. A fi ẹ̀mí wọn lé Olódùmarè lọ́wọ́. Àwa tá a kù tá a péye dé orí ilẹ̀ wa, ká máa dúpẹ́ ni o. Ká máa dúpẹ́ lọ́wọ́ màmá wa àti Ọlọ́run Olódùmarè fún àṣeyọrí yìí tí wọ́n kó wa kúrò nínú ìlú aṣekúpani amúnisìn tá a ti bọ́ lọ́wọ́ àwọn ìpọ́njú wọ̀nyí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè. Màmá wa abiyamọ tòótọ́, ẹ ṣeun. Títí láé la ó máa dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo àwọn ajẹgàba tí wọ́n torí ìkónilẹ́rú tí wọ́n ń fọwọ́ sọ̀yà pé àwọn ò ní dìde kúrò lórí àga ní olú iléeṣẹ́ wa gbogbo, irọ́ ni ẹ̀ ń pa. Ohun tí ó gbé yín nìde ó ti múra tán tì yín. Ṣèbẹ́ kúkú mọrú ẹni tí màmá wa jẹ́. Bó bá ti tó àkókò lójú Olódùmarè báyìí, bí idán ni. Gbogbo yín náà lẹ ti rí àwòkọ́ṣe. Tó bá jẹ́ pé ẹ kẹ́kọ̀ọ́ lọ́ra àwọn nǹkan tó ti ń ṣẹlẹ̀ látọwọ́ màmá wa ni, ẹ ò ní jẹ́ wọ́n máa tì yín lọ́gbọ̀ngbọ̀n. Wọ́n ti fọ̀nà lé hàn yín. Ẹ rọra dìde bí ọmọlúàbí. Ẹ fa ètò lé àwọn tí wọ́n ní kẹ́ ẹ fà lé lọ́wọ́. Àwọn adájọ́ ìlú yín, olórí adájọ́ ìlú yín, àwọn olórí ètò ìṣúná yín, ẹ fà lé wọn lọ́wọ́ kẹ́ ẹ rọra dìde. Kí àbùkù àti ẹ̀sìn yín kò lè mọ níwọ̀n. Ẹ máa lọ. Ọpẹ́ ni fún Ọlọ́run Olódùmarè tí ó rán màmá wa ìyáàfin Mrsmudupeonitirimkoabiola tí ó ràn wọ́n lọ́wọ́ láti ṣe àṣeyọrí náà. Ìbùkún ni fún orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá, DRY. A dúpẹ́ púpọ̀. A ó máa yin Ọlọ́run títí láé lórí ilẹ̀ wa. Ní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá, DRY, gbogbo àwa ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yorùbá People, IYP, ni a ó ní iṣẹ́ lọ́wọ́ nítorí pé iṣẹ́ yóò pọ̀ yanturu ní orílẹ̀-èdè DRY. Yorùbá bọ̀, wọ́n ní ọwọ́ tó bá dilẹ̀ ni àṣetánì ń yá lò. Fún ìdí èyí, kò ní sí ẹnìkan tí kò ní iṣẹ́ lọ́wọ́ ní orílẹ̀-èdè DRY. Nítorí àwọn alákòóso orílẹ̀-èdè wa yóò pèsè iṣẹ́ lọ́pọ̀ yanturu fún gbogbo àwa ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá, IYP. Kì wá kàn ń ṣe iṣẹ́ lásán, iṣẹ́ gidi tí a ó sì máa gba owó ọ̀yà wa déédéé. Gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀ wípé iṣẹ́ ni oògùn ìṣẹ́, ẹ̀dá tí kò bá ṣe iṣẹ́ ní àkókò tó yẹ, irú ẹni bẹ́ẹ̀ yóò padà ṣiṣẹ́ ni. Kò ní sí ààyè wípé à ń bẹ́ni lórí ní ilẹ̀ Yorùbá, à ń lo ìfun ènìyàn láti fi ṣe oògùn owó tàbí à ń lọ́ni lọ́wọ́ gbà lórí ayélujára. Kò sí ààyè fún ìwà olè ní ilẹ̀ Yorùbá. Ṣé a rántí wípé ní ayé àtijọ́ a rí i wípé kò sí ọ̀lẹ ní ilẹ̀ Yorùbá, kò sí olè ní ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni, nítorí ìdí èyí ní Democratic Republic of the Yorùbá kò ní sí olè, kò ní sí ọ̀lẹ. Bóyá ò tí ì mọ ohunkóhun tó fẹ́ ṣe, lọ máa ronú rẹ̀ sílẹ̀ kí o lọ kọ́ iṣẹ́ ní wákàtí yìí kí ilẹ̀ Yorùbá kó lè ní ìdàgbàsókè tó yẹ ní kíákíá, nítorí wípé ìwọ ni ilẹ̀ Yorùbá ń dúró dè láti mú ìdàgbàsókè tó yẹ wá fún orílẹ̀-èdè wa. A ò ní lo ará ìta. Ìwọ tó jẹ́ ojúlówó yìí náà ni ilẹ̀ Yorùbá máa nílò. Ilẹ̀ Yorùbá nílò rẹ. Ilẹ̀ Yorùbá ó nílò mi. Tí a bá ṣiṣẹ́, òun la máa fi lówó lọ́wọ́, òun la máa fi lẹ́ṣin lẹ́ẹ̀kan. Ṣùgbọ́n tí a bá wá kọ̀ wípé a ò fẹ́ ṣe iṣẹ́, ilẹ̀ Yorùbá kò fẹ́ ẹnikẹ́ni tó ya ọ̀lẹ. Gbogbo ìgbà náà ni màmá wa, ìyá ìran Yorùbá, ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá máa ń sọ wípé a máa ṣe iṣẹ́ gidi nítorí pé kò sí ohunkóhun nílẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni,
Iwájú ni ọ̀pá ìbí tí ọmọ Yorùbá máa ń ré sí. Tó bá wá rí bẹ́ẹ̀, a ní láti padà sí ipò tí Olódùmarè tó dá ìran Yorùbá tó jẹ́ ipò àkọ́kọ́. Nítorí ìdí èyí, gbogbo ìdàgbàsókè, ìlọsíwájú tó yẹ kí orílẹ̀-èdè wa ní òní a kò lè dúró mọ́ láti ṣe. A máa fò ní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ màmá wa. wọ́n ní àgbájọ ọwọ́ báyìí ni a fi ń sọ̀yà, ohun tí a bá dìjọ wò gẹ́gẹ́ ní gún. ọ̀rọ̀ yìí ló dífá fún gbogbo àwa ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá láti jìjọ pawọ́pọ̀ ṣe iṣẹ́ ní gidi fún orílẹ̀-èdè wa, kí ó lè tètè gun òkè àgbà láwùjọ àwọn orílẹ̀-èdè lágbàáyé. Gbogbo àwọn ọ̀dọ́ wa tí wọ́n ti wà nílé fún àìmọye ọdún tí wọn ò ríṣẹ́ ṣe, a kí yín kú oríire. Ìgbà ọ̀tun ti dé, kò sí àìríṣe mọ́ ní ilẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ Yorùbá kan ló sọ wípé bórí bá pẹ́ nílẹ̀ á dire. Ọmọ Yorùbá, pàápàá jùlọ àwọn ọ̀dọ́ tí a kàwé tí a ò ríṣẹ́ fi ṣe, orí wa ti sanre. Orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá, DRY, ti kó ire dé fún wa. Ọ̀rọ̀ pé mo kàwé mi ò ríṣẹ́ fi ṣe ti di ohun ìtàn nínú ìgbésí ayé wa. Ìṣàkóso orílẹ̀-èdè Yorùbá yóò pèsè iṣẹ́ lọ́pọ̀ yanturu fún wa, débi wípé kí a tó jáde ilé ẹ̀kọ́ pàápàá níṣẹ́ gidi yóò ti wà nílẹ̀ fún wa, tí a ó sì máa gba owó ọ̀yà wa lóòrèkóòrè. Kò sì ní sí mo ṣiṣẹ́ mi ò rí owó ọ̀yà mi gbà, tàbí wọ́n ń jẹ òṣìṣẹ́ lówó ní ìṣàkóso orílẹ̀-èdè Yorùbá. Bẹ́ẹ̀ sì ni àǹfààní ẹ̀yáwó tí kò sì nira láti san padà máa wà fún ọ̀dọ́ tó bá fẹ́ dá iṣẹ́ ara tiẹ̀ sílẹ̀ ní orílẹ̀-èdè Yorùbá. Ṣé ẹ ti wá rí báyìí pé ayé ti dáadé fún wa? Kí wá ní ìdí tó jẹ́ wípé ò fẹ́ ní ṣiṣẹ́, gbogbo wa la máa ṣe iṣẹ́. Bẹ́ẹ̀ sì ni àwọn àgbékalẹ̀ ẹ̀rọ kò ní rọ́pò ọmọ Yorùbá. Iṣẹ́ tó bá yẹ kí ọmọ Yorùbá ṣe, òun náà la máa ṣe. A ò ní lọ gbé ẹ̀rọ wá pé kó wá rọ́pò ènìyàn ní ilẹ̀ wa. Ẹ̀rọ lè kún wa lọ́wọ́, ṣùgbọ́n kò ṣe wípé kó wá rọ́pò ènìyàn ní ilẹ̀ Yorùbá. Nítorí ìdí èyí, iṣẹ́ ó máa pọ̀ ní ọ̀pọ̀ yanturu ní ilẹ̀ wa. Ẹ̀ka tí oníkàlùkù bá ti kún ojú òṣùwọ̀n ni yóò ti ṣe iṣẹ́. Bẹ́ẹ̀ sì ni kò ní sí ojúṣàájú, gbígba àbẹ̀tẹ́lẹ̀ àti ìrẹ́jẹ nínú ètò ìgbanisíṣẹ́ ní orílẹ̀-èdè DRY. Ìṣàkóso orílẹ̀-èdè DRY kò ní fi àyè gba gbígbé ọmọ bàfọ́ṣun. Ibi tí oníkálukú bá ti kúnjú òṣùwọ̀n ni a ó ti ṣiṣẹ́ ní ilẹ̀ Yorùbá. Ẹni tí ó bá mọ̀ nípa ètò ẹ̀kọ́ ni yóò ṣiṣẹ́ lẹ́ka ètò ẹ̀kọ́. Bẹ́ẹ̀ sì ni ẹni tí ó bá mọ̀ nípa ètò ìlera náà ni yóò ṣiṣẹ́ lẹ́ka ètò ìlera. Kò sí àyè fún ẹni tó bá kọ́ṣẹ́ dókítà láti lọ máa ṣiṣẹ́ lẹ́ka ìpèsè iná mọ̀nàmọ́ná. Ẹ̀ka tí oníkálukú wa bá ti kún ojú òṣùwọ̀n ni a ó ti ṣiṣẹ́. Bákan náà, kò ní sí nǹkan tó ń jẹ́ mo ní láti mọ̀yàn tàbí lọ sanwó kan síbì kan kó tó lè ríṣẹ́ ní orílẹ̀-èdè Yorùbá. Bẹ́ẹ̀ sì ni kò sí àyè fún òṣìṣẹ́ wà lóòrùn ẹni tó máa jẹ́ wàǹbòjì ní DRY, tí ẹni tí kò bá wa ṣiṣẹ́ yóò fi máa yọ owó ọ̀yà wa. Ẹnikẹ́ni tó bá wá dá aṣọrú rẹ̀ ṣòro, kélé òfin yóò gbé e. Ní kété tí àwọn alámòjútó wa bá ti wọ̀ sí oríkò ilé-iṣẹ́ ìṣàkóso wa ní ìpínlẹ̀ méjèèje, oríṣiríṣi iṣẹ́ tí oníkálùkù bá yàn láàyò ni a ó máa ṣe. Fún àpẹẹrẹ, iṣẹ́ àgbẹ̀, apẹja, agbẹ́gilére, òwò ṣíṣe, onímọ̀ ẹ̀rọ, ẹ̀ṣọ́ aláàbò, olùkọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn alámòjútó orílẹ̀-èdè wa ti ṣètò onírúurú àǹfààní lọ́kan-ò-jọ̀kan tí yóò ran iṣẹ́ tí oníkálukú wa bá yàn láàyò lọ́wọ́. Ní kété tí wọ́n bá sì ti wọlé sí oríkò ilé-iṣẹ́ ìṣàkóso wa ni a ó bẹ̀rẹ̀ sí ní jẹ àwọn àǹfààní náà. Ṣé ti ẹ̀yáwó tí kò ní èlé lórí, bẹ́ẹ̀ sì ni kò nira láti san padà,
tàbí ti ètò ìdáàbòbò fún ẹ̀mí àti dúkìá àwọn ẹ̀ṣọ́ aláàbò wa. Bákan náà, ètò ìgbáyé-gbádùn tó yọrantí ti wà nílẹ̀ fún àwọn òṣìṣẹ́ àti gbogbo àwa ọmọ aládé lápapọ̀. Kò sí ìyà fún ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá Indigenous Yoruba People IYP mọ́. Kí a máa gbádùn ló kù. Bẹ́ẹ̀ ni, a máa gbádùn ju ìranu ṣúgà lọ ní ilẹ̀ wa Democratic Republic of the Yorùbá DRY. Látàrí ìdí èyí, gbogbo ọmọ Yorùbá ẹ dìde. Àkókò láti ṣiṣẹ́ ó ti dé. Iwájú ni ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ wà ní àwùjọ àgbáyé. Ìwọ náà ni orílẹ̀-èdè wa máa lò, a ò ní lo àwọn àjèjì. Bẹ́ẹ̀ ni ní ilẹ̀ wa. Èyí tó máa mú ìdàgbàsókè wá sí gbogbo ìgbèríko àti sí àárín ìlú Democratic Republic of the Yorùbá ní àìpẹ́ yìí. Màmá ìran Yorùbá, olùgbàlà tí Olódùmarè rán sí àwa ọmọ ìbílẹ̀ Yorùbá, Ìyáàfin Mọ́dúpẹ́-Onítìrí-Abíọ́lá, jẹ́ kó yé àwa ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá Indigenous Yoruba People IYP ti orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá Democratic Republic of the Yorùbá DRY wípé a ní láti rọ òjò èpè àti ègún lé gbogbo àwọn àjèjì tí ó wà káàkiri ilẹ̀ Yorùbá tí wọ́n ti ń jalè ilẹ̀ Yorùbá tí ojú olè wọn ti wọ àwọn ohun àlùmọ́ọ́nì ilẹ̀ tí Olódùmarè ti fún ọmọ Yorùbá tí wọ́n ń pètepèrò láti jí ọrọ̀ tí Ọlọ́run fún wa tàbí tí wọ́n ti ń jí látẹ̀yìnwá tàbí wọ́n ń jí lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣebí gbogbo wa ni a mọ̀ wípé káàkiri ilẹ̀ Yorùbá ni wọ́n ti ń kó àlùmọ́ọ́nì ilẹ̀ wa láì ní àṣẹ láti ṣe bẹ́ẹ̀. Ibikíbi tí ó wù kí àwọn àjèjì wọ̀nyí ti wá láti orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé tí wọ́n sì wà káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá báyìí, ìbáà ṣe àjèjì èèyàn, àjèjì ẹbọra, iwin àbí àǹjọ̀nú, ó wà nínú omi ni, nínú igi ni, nínú àpáta ni, nínú ilẹ̀ ni, nínú ènìyàn ni, ní ibi ibojì àwọn òkú, ibikíbi tó wù kó wà kí Ọlọ́run bínú sí wọn. Àkọ́kọ́, gbogbo àwọn àjèjì tó ń gbà á lérò àbí ó ń sa iṣẹ́ pé ohun tí Olódùmarè fún ọmọ Yorùbá pé òun fẹ́ gbà á, òun máa gbà á, òun fẹ́ jí, òun fẹ́ kó di ti òun. Àjòjì tó ní pé ohun ìní àmúṣọrọ̀ àti àwọn àlùmọ́ọ́nì tí Olódùmarè fún ọmọ Yorùbá lórí ilẹ̀ wa, nínú ilẹ̀ wa, omi wa, àyíká àti agbègbè wa, àjèjì tí ó ń pète tí ó ń sa iṣẹ́ pé òun fẹ́ gba dúkìá ìran Yorùbá káàkiri níbikíbi ní ilẹ̀ Yorùbá, tí ó fẹ́ gba nǹkan ìní, ohun ìní ọmọ Yorùbá, nǹkan àjogúnbá àwa ọmọ Yorùbá, wípé irúfẹ́ àjèjì bẹ́ẹ̀ kí wọ́n parun lójijì. Màmá ní kí a ṣẹ́ ìpè kí á dẹ̀ gé ègún sí orí àwọn àjèjì wọ̀nyí. Èyí ṣe pàtàkì láti rí wípé a tẹ̀síwájú. Kéré o, bóyá o, ìròyìn láti amóhùnmáwòrán orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá. Kéré o. A ò rí jù báyìí lọ lónìí, kí a tó máa lọ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ọ̀kan ní gbogbo àwa IYP ti DRY. Lára àwọn àǹfààní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, ohun tí a gbéyẹ̀wò lónìí ni gbogbo IYP ni yóò ní iṣẹ́ lọ́wọ́. Èpè àti ègún fún àjèjì aninilára. Ẹ kú kalẹ̀.